Kí Sunday Ìgbòho tó máa wọnú igbó tọ àwọn Fúlàní afẹ̀míṣòfò kó kọ́kọ́ gbọ́ ìtàn ọkùnrin sójà yìí dáadáa. Ìtàn ọkùnrin kan ni Sunday Adéyẹmọ Ìgbòho gbọ́dọ̀ gbọ́ kó tó bẹ̀rẹ̀ ìrìn àjò ẹ̀ sínú igbó àwọn afẹ̀míṣòfò. Ìtàn ọkùnrin kan tó jẹ́ títí dòní yìí ẹnìkan ò lè sọ pàtó ohun tó pa á tàbí àwọn tó pa á ni. Bẹ́ẹ̀ ọkùnrin alágbára ni. Orúkọ ọkùnrin náà ni Chukwuma Kaduna Nzeogwu. Àmọ́ ọkùnrin sójà ńlá tí gbogbo èèyàn mọ orúkọ ẹ̀ ní. Ohun tí ọ̀pọ̀ kò mọ̀ dáadáa náà ni bó ṣe kú gan-an. Sójà ńlá tó láyà bí ìbọn ní Nzeogwu. Ọmọ ọkùnrin tí wọ́n fi ń ṣépè sọ ọkùnrin ni. Agbára wà, ìmọ̀ ìjagun wà, ìgboyà burúkú sì wà fún un. Òun gan ni àyà níní tó ògùn lọ́tọ̀. Ó ti jagun ní Congo, ó sì jà ní India, ó sì ti kọ́ ẹ̀kọ́ nípa iṣẹ́ ológun káàkiri. Òun ni inú ń bí sí gbogbo ohun tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà láàrin 1960 sí 1965. Inú ẹ̀ kò dùn rárá. Ìrẹ́jẹ àwọn Haúsá Fúlàní ti pọ̀jù lójú ẹ̀, pàápàá Sardauna Ahmadu Bello. Nítorí Ahmadu Bello ni Fúlàní tó nígbàgbọ́ pé bàbá òun Usman Dan Fodio ló ní Nàìjíríà, àti pé olú ìlú Nàìjíríà ní Sokoto. Gbogbo àwọn ìlú tó kù láti ilẹ̀ Haúsá títí wọ ìlú Èkó délẹ̀ Ìgbò, oko tàbí abúlé Sokoto ni gbogbo wọn. Nídìí èyí kò sí ibi tí òun ò ti lè pàṣẹ. Bó sì ṣe ń ṣe nìyẹn lóòótọ́, nítorí kò pẹ́ tó fi rí i pé àwọn sójà ilẹ̀ Haúsá ló kù tí wọ́n ń di ọ̀gá lé àwọn ti ẹ̀yà tó kù lórí. Bẹ́ẹ̀ nígbà náà àwọn sójà ló láyé. Àwọn sójà tí kò sì tí ì dọ̀gá ló pọ̀ nílẹ̀ Haúsá. Sardauna ló wá ń fi tipátipá sọ wọ́n dọ̀gá lé àwọn tó kù lórí. Lára ohun tó bí Nzeogwu nínú nìyẹn. Ọ̀rọ̀ náà sì ká a lára nítorí ó rí i pé kinní náà yóò padà bà Nàìjíríà jẹ́ ni. Òun ló bá bẹ̀rẹ̀ sí kó àwọn ẹlẹgbẹ́ ẹ̀ jọ. Nígbà tó sì di ìparí ọdún 1965, wọ́n parí ètò gbogbo láti gbàjọba lọ́wọ́ àwọn olóṣèlú kí kinní náà bọ́ sọ́wọ́ àwọn ológun kí wọ́n lè tún Nàìjíríà ṣe. Nígbà tó sì di òru, láàrin òru ọjọ́ 14 sí ọjọ́ 15 oṣù kínní ọdún 1966, Nzeogwu àti àwọn sójà ẹlẹgbẹ́ ẹ̀ wọ́n jáde bí eégún ńlá, wọ́n sì fìbọn gbàjọba. Nítorí pé Nzeogwu ni olórí ogun náà, tó sì jẹ́ Kaduna lòun ń gbé. Òun ló lọ sílé Sardauna Sokoto yìí. Òun ló sì pa ọkùnrin náà sí gbangba òde, tó sọ òkú ẹ̀ di yẹ̀yẹ́ lójú ayé tí gbogbo àwọn ọmọ là ń wá wòran, tó sì hàn pé àṣẹ lóòótọ́ ọkùnrin náà kò jẹ́ kinní kan. Níwọ̀n ìgbà tó ti já Nzeogwu lọ lórí ọ̀tẹ̀ náà, òun gan ló kó gbogbo àwọn sójà tó kù jọ. Òun gan sì ni olórí alágbára, nítorí Kaduna yìí ni agbára àwọn sójà ìgbà náà pín sí. Níbẹ̀ sì ni ọkùnrin náà wà. Níbẹ̀ ló wà. Òun gan ló yẹ kó ṣèjọba, àmọ́ òun kọ́ ló lórí sójà ní Nàìjíríà nígbà náà. Ọkùnrin kan tí wọ́n ń pè ní Àgùí Nronsi ni. Emeka Ojukwu náà wà ní Kano bí ọ̀gá ńlá kan nínú sójà. Àmọ́ nígbà tí ọ̀rọ̀ náà ṣẹlẹ̀, òun sá wọgbó, ó fara ṣoko pátá tẹ́nìkan ò rí. Àwọn ọ̀gá sójà tó wà lÉkòó bẹ̀rẹ̀ sí tan Nzeogwu. Àwọn Haúsá Fúlàní inú sójà bíi àwọn Murtala Muhammed, Yakubu Gowon, Hassan Katsina àti àwọn míín bẹ̀rẹ̀ sí tan Nzeogwu. Wọ́n ní bí ọ̀rọ̀ bá dà báyìí o, ẹni tó bá jẹ́ olórí sójà ló gbọ́dọ̀ gbàjọba o. Méjọ̀ lásán lòun, òun ò lè máa ṣèjọba lé àwọn bíi Ironsi tó jẹ́ general lórí. Èèwọ̀ iṣẹ́ sójà ni. Bẹ́ẹ̀ ni wọ́n fọgbọ́n tan Nzeogwu. Nronsi pàápàá sì bá a sọ̀rọ̀. Wọ́n sọ fún un pé kó máa bọ̀ lÉkòó, pé àwọn mọ̀ pé ìjà òmìnira, ìjà kí Nàìjíríà dáa ló ń jà, pé kí òun àtàwọn aṣáájú ogun ẹ̀ tí wọ́n jọ gbàjọba náà máa bọ̀ lÉkòó, kí àwọn náà wá, kí àwọn wá jọ ṣèjọba yìí ni. Nronsi fọkàn Nzeogwu balẹ̀. Ó ní kò sí bí òun ṣe lè dáṣe ìjọba náà o, àfi tí wọ́n bá wá nígbà tó jẹ́ àwọn ni wọ́n pètepèrò ìjọba ọ̀hún látilẹ̀. Àwọn ni wọ́n sì mọ ohun tí wọ́n fẹ́ fi ìjọba náà ṣe gan-an. Wọ́n rán Alex Madi Ibo bíi tiẹ̀ sí. Wọ́n gbé ọ̀rẹ́ ẹ̀ tímọ́tímọ́ kan ń wá wo ọmọ Ibo kan náà. Wọ́n gbé wá láti London níbi tí òun ti ń kọ́ṣẹ́ ológun lọ́wọ́. Wọ́n ní kó wá bá a sọ̀rọ̀ láàrin ìjọ kan síjọ́ kejì náà ni o. Ojukwu náà tó jẹ́ ọ̀gá ńlá sójà láti ilẹ̀ Ibo náà tún bá a sọ̀rọ̀. Nígbà tó sì di ọjọ́ kẹta lẹ́yìn tí gbogbo wọn ti bá a sọ̀rọ̀ títí, Nzeogwu gbà. Ó gbé ìjọba ilẹ̀ Haúsá fún Hassan Katsina. Ó wọ ẹ̀rọ̀pléènì
tí wọ́n ti fi ránṣẹ́ sí i láti kó. Àwọn ọmọ ológun dúró wámúwámú nígbà tó fẹ́ wọ aeroplane náà ní Kaduna, àfi bí ìgbà pé olórí orílẹ̀-èdè kan ń lọ sí ìrìn àjò pàtàkì kan. Bẹ́ẹ̀ ni aeroplane gbéra ní Kaduna, ó di ìlú Èkó. Gbogbo àwọn oníròyìn àgbáyé sì ń gbé bí kinní náà ti ń lọ. Kò sì sẹ́nìkan tí kò gbé sàdánkátà fún Nzeogwu. Wọ́n ní ó fi hàn pé kì í ṣe ìjà tara ẹ̀ ló ń jà lóòótọ́, ìjà orílẹ̀-èdè Nàìjíríà ni. Pé tó bá jẹ́ ẹlòmíín ni kò ní gbà kí ẹnikẹ́ni bá òun ṣe ìjọba òun. Síbẹ̀ àwọn kan ò gbà, wọ́n ń sọ pé àṣìṣe ńlá ni Nzeogwu ṣe. Ẹ̀yìn òkú là á jàkàrà. Nzeogwu ti wà lójú òfurufú, kò gbọ́ nǹkan kan mọ́. Nzeogwu ti rò pé bí àwọn sọ́jà ṣe sin òun wọ aeroplane tí gbogbo wọn ń bẹ́rí, tí olórí ogun tí òun gbéjọba fún níbẹ̀ Hassan Katsina ń bẹ́rí fóun ní mẹ́sàn-án mẹ́wàá tó sì ń ṣílẹ̀kùn mọ́tò fóun. Òun ti rò pé bẹ́ẹ̀ náà ni wọn yóò ṣe fóun nílùú Èkó, tí wọn yóò bẹ̀rẹ̀ sí gbé òun gẹ́gẹ́ bí ẹyin adìyẹ tàbí bí ìyàwó àṣẹ̀ṣẹ̀gbẹ́ tí kì í ráhùn ọkọ. Àmọ́ àlá lásán ni Nzeogwu ńlá. Bó ti jẹ́ bí ẹtú bá sùn nínú igbó afọ̀rọ̀ pápá ṣe àlálá, àmọ́ alá tí ajá bá lábà yìí inú ajá nìkan ní í gbé ni. Nítorí nígbà tí aeroplane Nzeogwu dúró lẹ́kọ̀ọ́ tí wọ́n ṣílẹ̀kùn fún tó bọ́ sílẹ̀ tó wo ọ̀kan, àwọn machine gun tí wọ́n wà níwájú ẹ̀ lé ní 5. Bẹ́ẹ̀ làwọn sọ́jà oníbọn tí wọ́n múra bí ẹni tó ń lọ sójú ogun ẹ̀kọ́mọ̀ǹgè, gbogbo wọn dè hámọ́ra ogun. Wọ́n sẹ́ẹ̀tì ìbọn wọn sáàárín orí Nzeogwu débi pé tó bá gbìyànjú láti ṣe bí ọkùnrin, àwọn ìbọn náà yóò já orí ẹ̀ kùtùkùtù bí ẹran nọ́mọ̀ ni. Nígbà tó sì jẹ́ jagunjagun ńlá lòun náà, ọlẹ́sìmẹ̀wò ìjà, wọ́n ní yóò bàyá ẹ̀, ó ní òun dáadáa ni yóò bàyá gbogbo wa. Òun náà kò ya mira pínpín, ọ̀rọ̀ náà yé dáadáa. Ó farabalẹ̀ bí ewúrẹ́ tí wọ́n dè lókun ti farabalẹ̀ níwájú alápatà. Ó na ọwọ́ ẹ̀ méjèèjì síwájú, wọ́n kó gbàgà sí i. Kàkà kí wọ́n fi káà ńlá pàdé ẹ̀, ọkọ̀ Land Rover táwọn sọ́jà fi ń gbé ọ̀daràn ni wọ́n fi gbé e. Bẹ́ẹ̀ ni kàkà kí wọ́n gbé e lọ sí ọ̀dọ̀ olórí ìjọba Nàìjíríà tó ní òun dúró dè é kí wọ́n jọ sọ̀rọ̀, kí àwọn jọ jẹun, kí àwọn sì jọ jókòó láti sọ bí ìjọba Nàìjíríà yóò ti rí. Ọgbà ẹ̀wọ̀n ní Kirikiri ni wọ́n gbé Nzeogwu lọ. Bẹ́ẹ̀ ni Nzeogwu dèrò ẹ̀wọ̀n, oore dìbì mọ́ lọ́wọ́ po. Báyìí ni Nzeogwu wà lẹ́wọ̀n. Àwọn sọ́jà Haúsá sì bẹ̀rẹ̀ sí sọ pé kí Aeronsi tètè dájọ́ ikú fóun àti àwọn ẹlẹgbẹ́ ní kíákíá, nítorí tí wọ́n pa Sardauna àti àwọn sọ́jà tó jẹ́ olórí àwọn. Àmọ́ ẹ̀rí ọkàn ń dààmú Aeronsi. Ó sàmọ ohun tí wọ́n jọ sọ kí Nzeogwu tó wá sẹ́kọ̀ọ́. Ó sì mọ̀ pé àwọn Nzeogwu ló gbàjọba tí òun ń ṣe yìí. Àwọn ni wọ́n níjọba wọn, bá mádìẹ ti ṣe apá kẹ̀ǹkẹ̀ lásán lòun. Nítorí pé kò lè pa Nzeogwu. Nígbà náà làwọn Haúsá bẹ̀rẹ̀ sí pariwo pé níwọ̀n ìgbà tó ti jẹ́ Ìgbò ní Nzeogwu tó sì jẹ́ Ìgbò ní òun Aeronsi náà, àjọmọ̀ wọn ni. Aeronsi ló jẹ́ kí àwọn Nzeogwu pa àwọn aṣáájú àwọn. Ohun tí ò ṣe fẹ́ pa Nzeogwu nìyẹn. Ìyẹn làwọn Haúsá fi bẹ̀rẹ̀ sí pa àwọn ọmọ Ìgbò tó wà lọ́dọ̀ wọn nílẹ̀ Haúsá lọ́hùn-ún, tí ọ̀rọ̀ sì di wàhálà rẹpẹtẹ. Nígbà náà ni àwọn sọ́jà kan ń gbìmọ̀ láti wá pa Nzeogwu mọ́ inú ọgbà ẹ̀wọ̀n. Ìyẹn ọgbà ẹ̀wọ̀n Kirikiri làwọn Aeronsi bá gbọ́ ni wọ́n bá fòrúgbé Nzeogwu kúrò lÉkòó, ó di ilẹ̀ Ìgbò. Wọ́n lọ tì í mọ́ inú ọgbà ẹ̀wọ̀n l'Ásàbà. Àsàbà tí Nzeogwu wà yìí, Emeka Ojukwu, ọ̀kan nínú àwọn tó bẹ Nzeogwu kó má jagun tàbí dá wàhálà sílẹ̀, kó gbà láti ṣèjọba pẹ̀lú Aeronsi. Ó wà nítòsí níbẹ̀. Ṣé òun ni gómìnà? Bẹ́ẹ̀ ni, Ojukwu ni gómìnà ilẹ̀ Ìgbò nígbà tí wọ́n gbé Nzeogwu wá. Àmọ́ síbẹ̀ náà kò fi Nzeogwu sílẹ̀ o. Ó wà lẹ́wọ̀n lọ́dọ̀ ẹ̀ níbẹ̀, kó tilẹ̀ ṣe bí ẹni pé òun rí i. Inú ọgbà ẹ̀wọ̀n l'Ásàbà yìí ni Nzeogwu wà, tí àwọn sọ́jà Haúsá fi pa Aeronsi tí wọ́n sì gbàjọba lọ́wọ́ ẹ̀, tí àwọn àti àwọn sọ́jà Ìgbò sì sọ ọ̀rọ̀ náà dìjà, tí Ojukwu sọ gbogbo ilẹ̀ Ìgbò di Biafra, tó láwọn kò sí lára Nàìjíríà mọ́, tí ọ̀rọ̀ náà sì di ogun abẹ́lé. Nígbà tí Ojukwu kéde pé ilẹ̀ Ìgbò ti di Biafra, ó ń fi àwọn èèyàn gidi tí wọn yóò rí mọ́ òun. Ó sì mọ̀ pé gbogbo ayé fẹ́ràn Kaduna Nzeogwu nítorí ohun tó ṣe àti nítorí ohun tí ìjọba Nàìjíríà padà ṣe fún un. Nítorí bẹ́ẹ̀, Ojukwu kéde pé òun ti fi Nzeogwu sílẹ̀, kó máa rìn lómìnira rẹ̀ káàkiri. Kò sí kinní kan tí yóò ṣe ní orílẹ̀-èdè Biafra. Sọ́jà Nàìjíríà kan kò sì tó bẹ́ẹ̀ kó wọ orílẹ̀-èdè àwọn kó ní àwọn yóò mú ọmọ àwọn. Ojukwu ṣe bí èèyàn rè, ó sì ń fẹ́ kí gbogbo ayé mọ̀ pé ọmọ Biafra ní Nzeogwu ṣe. Àmọ́ kinní kan ni, gbogbo ètò tí Ojukwu ń ṣe lórí ọ̀rọ̀ ogun jíjà àti ìjọba rẹ̀ kò jẹ́ kí Nzeogwu súnmọ́ bẹ̀ rárá o.
bẹ́ẹ̀ ó mọ̀ pé olórí ogun ńlá ní Kaduna ń Ṣẹ́gun ṣe. Níbi tí ọ̀rọ̀ náà sì ti kan Sunday Igboho rèé, gbogbo ẹni tó bá rí kó tètè sọ nípa ibí yìí fún un. Wọ́n ń jagun ojúkù kò pé ń Ṣẹ́gun sí i. Bẹ́ẹ̀ ń Ṣẹ́gun rí i pé ọ̀nà kan rèé fóun láti jẹ́wọ́ ara òun pé ojúlówó sọ́jà lòun, kí òun kojú àwọn ọmọ ogun Nàìjíríà, kí òun sì fi hàn wọ́n bí wọ́n ti ń jagun gan, kí àwọn sì rẹ́yìn wọn kíá, kí àwọn padà wá jókòó lórí bí àwọn yóò ṣe máa ṣèjọba Nàìjíríà lọ, níbi tí ẹnìkan kò ti ní máa rẹ́ ẹnìkejì jẹ. Àmọ́ ojúkù kò fààyè gba ń Ṣẹ́gun. Ìjọ ń bẹ nínú ara lóòótọ́, nígbà tí ò wá ṣẹ̀ṣẹ̀ yìí ń kọ́. Bí ń Ṣẹ́gun bá fẹ́ jagun, yóò ní ìbọn, yóò ní ọta ìbọn, yóò sì ní àwọn ọmọ ogun tí yóò wà lábẹ́. Gbogbo eléyìí ló béèrè, ojúkù ò dá lóhùn o, kò sì fún ní ọta ìbọn ẹyọ hóró kan báyìí, ká má tí ì sọ ìbọn tàbí ọmọ ogun. Àwọn sọ́jà yóò lọ sógun, ń Ṣẹ́gun yóò wà nílé, yóò sì máa fetí gbọ́ iye ọmọ Biafra tí wọ́n pa. Nígbà tí ọ̀rọ̀ náà sú, kò dúró de ojúkù mọ́. Òun náà kó àwọn ọmọ kan jọ, ó pè wọ́n lọ́mọ ogun láì ní nǹkan ìjagun kan báyìí. Wọn ò níbọn, wọn ò lọ́ta, wọn ò ní ohun tí wọ́n lè fi jà, àfi èyí tí ń Ṣẹ́gun bá fi tipátipá gbà lọ́wọ́ àwọn ọ̀rẹ́ ẹ̀ tí wọ́n ti di ọ̀gá ológun Biafra tàbí àwọn ọmọọṣẹ́ ẹ̀ tó wà nínú sọ́jà wọn. Síbẹ̀ ní gbogbo alẹ́, ń Ṣẹ́gun yóò kó àwọn ọgbà àtú ẹ̀yọ́ ọmọ ogun ẹ̀ yìí jáde, yóò ní kí wọ́n jẹ́ kí àwọn lọ sójú ìjà lóru. Níbi yòówù tó bá sì dé o, yóò halẹ̀ mọ́ àwọn ọmọ Nàìjíríà débi pé wọn yóò sá lọ fún un ni. Bẹ́ẹ̀ ni yóò rí àwọn nǹkan ìjà àti èlò ogun wọn kó. Lóru ló ń ja ìjà bẹ́ẹ̀ nítorí ó mọ̀ pé tí òun bá jà á lọ́sàn-án, wọn yóò rí i pé òun ò ní nǹkan kan, wọn ò sì ní pẹ́ pa òun àti gbogbo àwọn tí òun bá kó lọ. Ṣùgbọ́n wọ́n máa ń rẹ́yìn wọn o. Ohun tó ń ṣẹlẹ̀ sáwọn ọmọ ogun Nàìjíríà láàrin òru yìí máa ń yà wọ́n lẹ́nu. Wọn ò mọ bó ti ṣe lè rí bẹ́ẹ̀, pàápàá nígbà tó bá jẹ́ ibòmíì tí àwọn ṣẹ̀ṣẹ̀ lé àwọn ọmọ ogun Biafra dànù. Ṣé àwọn ni wọ́n tún padà wá ni àbí àwọn míì ni? Ojúkù náà ń gbọ́ itú tí ń Ṣẹ́gun pa o, àmọ́ àwọn tí wọ́n ń lọ mú ìròyìn náà bá a kò yéé sọ bí kinní náà kì í ṣe é dùn mọ́ ọ nínú tó, tí yóò ní ta ló rán ọ níṣẹ́. Òun ò fẹ́ lójú ogun òun o, òun lòun lógun òun, kó jẹ́ kí òun jagun òun, bí òun bá fẹ́ òun yóò pè é. Ìyẹn ni ọ̀tá méjì ṣe wà fún Ṣẹ́gun, tó láwọn ọ̀tá tí wọ́n jẹ́ ọmọ ogun Nàìjíríà, tó ní ọ̀tá ojúkù tí ṣe olórí ogun Biafra gan. Ohun tó ṣe jẹ́ lóru ní ọjọ́ 29 oṣù keje 1967, wọ́n yìnbọn pa Ṣẹ́gun nínú igbó nítòsí Nsukka láàrin òru. Kò sẹ́ni tó mẹni tó pa o, bóyá àwọn ọmọ ogun Nàìjíríà tí wọ́n ń fẹ́ pa gbogbo ọmọ Biafra ni o, àbí àwọn sọ́jà Biafra tí ojúkù rán níṣẹ́. Kò sẹ́ni tó mọ. Ọ̀rọ̀ náà sì di àríyànjiyàn títí dòní. Àmọ́ ohun tó ṣẹlẹ̀ ni pé Ṣẹ́gun kú ikú gífà ni o, torí ojúkù lòun ò rán níṣẹ́, Nàìjíríà láwọn ò rán níṣẹ́. Nàìjíríà kò sì jẹ́ kí àwọn ọmọ Ìgbò ráàyè dárò ikú tàbí kí wọ́n ṣe òkú ẹ̀ bí wọ́n ti fẹ́. Wọ́n gbé e lọ, wọ́n ní sọ́jà àwọn ni, àwọn náà ni wọ́n sì sin. Nítorí bẹ́ẹ̀, bí Ìgbòho yóò bá wọ inú igbó lọ, kó mọ àwọn tí òun ń lọ bá o, kó sì mọ irú èèyàn tí wọ́n jẹ́. Bẹ́ẹ̀ ni kó má gbọ́rọ̀ àwọn èèyàn tí wọ́n ń tì í pé kó wọnú igbó lọ, tàbí àwọn tí wọ́n fi ń ṣe yẹ̀yẹ́ pé ta ló tọrọ àyè lọ́wọ́ ẹ̀ kó tó lọ sí ìgbọ̀ngàn níjọ́sí, kó lọ sínú igbó tó bá fẹ́ lọ, ìyẹn tó bá nìkan ṣe. Ó gbọ́dọ̀ mọ̀ pé ajá tó bá lẹ́ni lẹ́yìn ní pọ̀bọ o. Ọ̀tọ̀ lọgbọ́n ìjà, ọ̀tọ̀ lọgbọ́n ogun. Èèyàn kan kì í dá jagun o, àfi kó ní àwọn alátìlẹ́yìn o. Ìgbòho gbọ́dọ̀ mọ̀ pé àwọn afẹ̀míṣòfò tó wà nílẹ̀ yìí pọ̀. Wọn kì í ṣe Fúlàní onímàálù nìkan o. Àwọn yẹn kàn ń wá ohun tí wọn yóò jẹ, kí wọ́n jíyàn gbé gbowó lásán ni tiwọn o. Ṣùgbọ́n àwọn afẹ̀míṣòfò tààrà wa, àwọn tí wọ́n ti ń jagun wọn bọ̀ láti Iraq, tí wọ́n ti jagun ní Syria, tí wọ́n ti jagun ní Afghanistan, tí wọ́n ti jagun ní Libya, tí wọ́n ti jagun ní Chad. Àwọn yìí akọ́ṣẹ́mọṣẹ́ ológun tí wọ́n mọ̀ nípa iṣẹ́ náà ni wọ́n, pẹ̀lú àwọn irinṣẹ́ ogun burúkú bíi bọ́ǹbù, bí àwọn ìbọn tí ọmọdé kan ò lè dágbé lọ́wọ́ wọn. Ẹni tí yóò bá dojú kọ irú àwọn eléyìí yóò múra ogun gidi ni, pẹ̀lú àwọn ọmọ ogun tó mọṣẹ́ ogun. Àwọn Fúlàní ti bí ẹni díẹ̀ lè ká wọn mọ́ inú oko tàbí igbó kékeré kó mú wọn, tàbí kí wọ́n jọjà. Àmọ́ àwọn Fúlàní ilẹ̀ òkèèrè làwọn yìí, àwọn tí wọ́n mọ̀ nípa iṣẹ́ ogun ni, èdè ogun nìkan làwọn gbọ́. Igboho ha ṣe sọ́jà rí bí, òun ha ti kọ́ṣẹ́ ológun níbìkan rí bí. Bí ogun bá dàgàdàǹgbà tán, akọ́ṣẹ́mọṣẹ́ sọ́jà yàtọ̀ sẹ́ni tí yóò kọ́ṣẹ́ ogun o. Torí bẹ́ẹ̀, kí Sunday Igboho gbọ́ ìtàn ọkùnrin sọ́jà yìí
ọ̀tá a máa pààyàn lójú ogun, ìjọba fúnra wọn a sì máa pààyàn tí wọn yóò ní ọ̀tá ló pa á. Ọmọdé yìí ṣe pẹ̀lẹ́ o, eku tó bá ṣe pẹ̀lẹ́ ní tọ ojú òpó pẹ́. Ọláyíwọlá Alága ló ń yẹ ọ̀rọ̀ Sunday Igboho pẹ̀lú àwọn afẹ̀míṣòfò tó ń lọ ká mọ́nú igbó ìwò tó sì ń ṣe àkọsílẹ̀ fún ibùdó àgbáyé fún àṣà àtiṣe Yorùbá World Center nínú ọgbà Yunifásitì Ìbàdàn. A kú dédé àkókò yìí o.